mo rí handcuff lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́. wòlíì Akẹ́jù wọ́n ti ríran o, wọ́n ní Ọlọ́run ti fi ràn wọ́n nípa kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Ọba Akeem Owóadé. wọ́n ní wọ́n rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ọwọ́ kábíyèsí, èyí tí àwọn olóyìnbó ń pè ní handcuff. wọ́n ní ṣùgbọ́n ọ̀nà àbáyọ wà o. kí wàá ní ọ̀nà àbáyọ? wọ́n ní kábíyèsí gbọ́dọ̀ ṣe sùúrù dáadáa. wọ́n ní àìní sùúrù wọn náà ṣeé ṣe kí orí adé fi aṣọ péńpé kí wọ́n fi rúkọ ọba, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣe sùúrù dáadáa o. wọ́n ní kó tún súnmọ́ Ọlọ́run, nítorí Ọlọ́run sọ pé wọ́n ti jìnnà sí wọn tipẹ́tipẹ́ nígbà tí wọ́n ti górí àléfà ìyẹn orí àpèrè. wọ́n ní wọ́n ti jìnnà sí Ọlọ́run. wọ́n ní Ọlọ́run sọ pé kí wọ́n súnmọ́ wọn dáadáa. ẹ̀yin tèmi tí ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ lánàá. gómìnà Ṣèyí Mákindé ó fi àwọn 14 ó fi wọ́n jẹ ọba, tí àwọn 14 sì gba adé. oríṣiríṣi adé la rí ní ìlú Ọ̀yọ́ lánàá. a rí adé blue, a rí adé white, oríṣiríṣi kọ́lọ̀ adé la rí nílùú Ọ̀yọ́ lánàá. àwọn Ọ̀yọ́ mẹ́sì 14 àwọn ni wọ́n gbadé o. gómìnà Ṣèyí Mákindé ó dé wọn ní adé. tí a ò bá dẹ̀ gbàgbé lẹ́ẹ̀kan sí i, nígbà tí gómìnà Ṣèyí Mákindé fẹ́ gbé ìgbésẹ̀ yìí, Aláàfin Ọ̀yọ́ Ọba Akeem Owóadé ó mà wọ́n gómìnà Ṣèyí Mákindé ó wọ̀ wọ́n lọ sílé ẹjọ́ o. ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ gómìnà Ṣèyí Mákindé wọ́n máa fi àwọn 14 yìí wọ́n máa fi wọ́n jọba. gbogbo wọn ni wọ́n dé adé lánàá tó jẹ́ on the 13th of February. wọ́n gbàdé ò nílùú Ọ̀yọ́ lánàá. ẹ̀yin tèmi, ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa ń béèrè ni wípé ta ló nílùú nínú Aláàfin Ọ̀yọ́ àti gómìnà Ṣèyí Mákindé? ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n rí kọ́mẹ̀ntì yín lábẹ́ fọ́nrán yìí. ẹ drop opinion yín, share, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé, ẹ bó síasíà, ẹ jẹ́ ó dọ̀dọ̀ bàbá wa kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Ọba Akeem Owóadé. ẹ jẹ́ gbọ́rọ̀ tí wòlíì Akẹ́jù tí wọ́n sọ síwájú sí. ohùn Olúwa lélẹ́yìí o, ohùn Olúwa ni o. mo rí handcuff lọ́wọ́ ọba Aláàfin Ọ̀yọ́. Olúwa, kí ló dé? kí ni handcuff wọn dọ́dọ̀ kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọba Owóadé? kí ló ṣẹlẹ̀? aláṣẹ ìkejì òrìṣà, Olúwa sọ fún mi pé ìdààmú ń bẹ níwájú wọn. Olúwa ní ìdààmú wà níwájú ẹ̀ gan. kí ló dé? kí ni ìdààmú ṣe níwájú ọba? Ọlọ́run sọ fún mi pé ìdààmú pọ̀ níwájú yín. bẹ́ẹ̀ ni, ìdààmú pọ̀ níwájú yín gan, tó yẹ pé ìdààmú yẹn ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ó máa pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn ẹ̀yin gan fẹ́ lè máa kábàámọ̀ pé kí ni mo jẹ ọba sí gan. bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Olúwa fún mi ní ọ̀nà àbáyọ o. ọ̀nà àbáyọ tó fún mi màá sọ fún yín. gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọ̀yọ́ tàbí tẹ́ fẹ́ràn kábíyèsí yìí, ẹ bá mi share ìdọ́dọ̀ wọn kí wọ́n lè rí. bẹ́ẹ̀ ni, ohùn Olúwa ni o. ohun t'Olúwa ò bá sọ àwa ò ní wí. báyìí ni Olúwa wí. wòlíì náà ni Ọlọ́run máa ń fi àṣírí ìjìnlẹ̀ hàn, àṣírí ohun tí ń bọ̀ wá ṣẹlẹ̀ kó má bàa ṣẹlẹ̀. bẹ́ẹ̀ ni, ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti eléyìí tí ó tún padà ṣẹlẹ̀, àṣírí wòlíì ni. ẹ gbọ́ o, ohùn Olúwa ni èyí o. tó bá wù yín ẹ gbọ́, ṣùgbọ́n ó dáa kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ sì tún gbà. ọ̀nà àbáyọ tí Olúwa sọ fún mi ni pé kí n sọ fún ọba yìí pé kí wọ́n lọ ṣe sùúrù, kí wọ́n ṣe bí ẹni tí wọn ò gbọ́n rárá. kí wọ́n ṣe bí ẹni tí wọn ò gbọ́n, kí wọ́n lọ ṣe sùúrù, kan ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò tiẹ̀ dá nǹkan kan mọ̀. gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kan tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò rí. tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, káwọn rò pé bóyá ọba ni wọ́n, nǹkan tó dáa yóò bàjẹ́ o. ohùn Olúwa ni o. ẹ lọ ṣe sùúrù kábíyèsí, ẹ lọ ṣe sùúrù. Olúwa ní òun lọ́ba tí ń gbé ní ga o. ẹ lọ ṣe sùúrù. Olúwa ní kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ máa wòran. gbogbo nǹkan tí ìbáwò kò ṣẹlẹ̀ láyé, wọ́n fi ẹrẹ̀ rẹ̀ yín lára ni o, wọ́n ṣe ohunkóhun ni o. bí kẹ́ ẹ lọ ṣe sùúrù, torí pé Ọlọ́run kò fẹ́ kí ènìyàn ó rí ìdààmú o. lọ́lọ́run ṣe ń sọ̀rọ̀ ṣáájú. Olúwa tún sọ fún mi pé kábíyèsí ọba yìí ó ní kò wá òun Olúwa. Olúwa lẹ́ẹ̀ wá òun rárá, pé láti ìgbà tẹ́tí dórí àléfà ẹ̀ wá òun. Olúwa lẹ́ẹ̀ wá òun. ẹ jọ, Olúwa ní kẹ́ ẹ súnmọ́ òun. Olúwa, ẹ wá mi, ó ní èmi ó sì di rírí fún yín. ẹ wá Olúwa. ohun tí Olúwa rán mi nìyẹn. lórúkọ Jésù a ó ra àánú gbà. orúkọ mi ni wòlíì
Akẹ́jù Emmanuel láti CAC orí òkè òmìnira nílùú Ìbàdàn. Ntolúwa rán mi ni mo sọ yẹn, mo dẹ̀ jíṣẹ́ ọrùn mi mọ́. Lórúkọ Jésù, a ó ra àánú gbà. Nọ́mbà rèé, tẹ́ bá nílò nọ́mbà mi, a tún tẹ̀síwájú 08139339707 +234 8139339707. Mo jíṣẹ́ ọrùn mi mọ́ o. Ohun tí Olúwa ò bá sọ, téèyàn bá ti sọ yóò jìyà ẹ̀. Àṣẹ ni, bá a ṣe fi rán mi náà ni mo ṣe sọ yẹn. Ó kù sọ́wọ́ yín o. Ẹ bá wa ṣí àyè tẹ́ ń wò wá dí ọ̀dọ̀ ọba yìí. Olúwa ní kí wọ́n lọ ṣe sùúrù tó pọ̀, kán ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò ríran. Bí bẹ́ẹ̀ kọ́, ìdààmú tó wà níwájú wọn pọ̀ gan o. Ọ̀nà àbáyọ òun ni sùúrù. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Àlàáfíà ni fún yín o.